TAYELOLU ní ṣùwà ṣe la péjú báyìí ṣe. Alice ní ṣọdún o ṣe la péjú báyìí ṣe. Ayé tíjọ́ jíjẹ wẹ́mẹ̀ àrẹ̀yìn wọ́n ṣọdún èyí wọ́dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ o. TAYELOLU ní ṣùwà ṣe la péjú báyìí ṣe. Alice ní ṣọdún o ṣe la péjú báyìí ṣe. Ayé tíjọ́ jíjẹ wẹ́mẹ̀ àrẹ̀yìn wọ́n ṣọdún èyí wọ́dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ o. Ọdọọdún lè láìsàn lógúnlógún ò lọ́gbọ̀n lọ́gbọ̀n o. Wà á tẹ̀lé pa nínú àlàáfíà ọ̀ra. Dídùn dídùn lulẹ̀ olóyin wẹ́mẹ̀ àmọ́ kóró. TAYELOLU ní ṣùwà ṣe la péjú báyìí ṣe. Alice ní ṣọdún o ṣe la péjú báyìí ṣe. Ayé tíjọ́ jíjẹ wẹ́mẹ̀ àrẹ̀yìn wọ́n ṣọdún èyí wọ́dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ o. Èyí ayẹyẹ ọ̀yá ọ̀bàtà ńdó kan súnmọ́ mi síbẹ̀ òun wọlé lónìí ọdún rẹ̀ lídé. Òní ìjọ kẹrìnlá oṣù kẹjọ ọdún 2026 ní pé ọdún mẹ́rìnléláàádọ́rin géré kò ó délé ayé o. Ìjọ ọpẹ́ rẹ̀ lónìí jẹ́ ìjọ ùjọ ìjọ ayọ̀ ni ẹ̀mẹ̀ àdìjọ ìbànújẹ́. Mrs. TAYELOLU Alice AJIBOLA ẹran ọpẹ́ rẹ̀ mẹ́ha kan wàá ṣọpẹ́ dalẹ́ o. TAYELOLU bẹ́tí sí mi níyè àsímì ọdún rẹ̀ lídé. Ọlọ́run ọba yíyan ọ̀fẹ́ ò kọ́kọ́ bí re sí ọ. Kùkò omi re lọ́rùn ẹ̀bẹ̀ àbàjẹ́ mọ́ ọ. Ìyàn ọmọ rẹ lérò mi abẹ́ ò èyí àyèyẹ. Àìkí mi yá akéye olóríire. Ọlọ́bẹ̀ kọyùn ọlọ́kàkè ìfini lọ́kàn balẹ̀. Àjàrà kéjèèjì pọ̀ mọ́ TAYELOLU. Ìyàn ọmọ rẹ wíkọ́ ti dára lulẹ̀ lóde wuyì láwùjọ. Èyí Yétúndé mò Bọ́lájí. Èyí Babátúndé Ọlálékan. Èyí Ayọ̀délé Ọlákúnlé. Èyí Tolúlọpẹ́ fèyí ṣayọ̀. Èyí Bọ́lálé fún mi láyọ̀. TAYELOLU èjìrẹ́ omi kọ̀ọ̀kan agbọ́dídùn ẹrù mi. Èjìrẹ́ ará ìṣòkù ẹdúnjọ bí ọba ọmọ. Ọ̀bẹ kìí bẹ́kẹ́ṣẹ́ ọbẹ̀ sílẹ̀ alákìsà ọ̀tá alákìsà dọ́lú gbàṣọ. Ọ̀kan ṣoṣo ni mo bèrè èjì ní ọ̀lẹ́tọ̀ míà. Wíníwíní lójú orogún o èjì wọ̀rọ̀ lójú èyí rẹ̀ o. Gbajúmọ̀ ọmọ kẹ̀gbọ́dọ̀ balẹ̀ àbá. Kọ́dẹ̀ ìbùkúnlẹ̀ èyí kò bí lọ́mọ. Fún mi kí mi bá ọ̀rẹ́ lé. Kìmí ò kí mi sẹ́yìn lẹ́yìn rẹ̀. Èjì rẹ̀ rúlé ilé ọ̀làlẹ̀ hàn kàn lọ. Rúlé ọlọ́lá lálẹ́ hàn wò rẹ́bẹ̀ o. Ògbẹ́ ẹ̀nà yí ọlẹ́ òtòṣì kàn án sàn án dó lóríire. Kàn án sàn án dán lọ́rọ̀ rẹpẹtẹ. Èjì rẹ̀ ọmọ abọ́lú lẹ́mi ò kí mi délé o. Kí mi dá láṣọ wuyì lọ́ra. TAYELOLU mi kọ̀ọ̀kan bí gègé alẹ́ rọ̀ ẹrù mi. Àfijú nọ́ọ̀sì kò ti méyì tì lẹ́rù ṣẹ́. Yẹ́mi yá bá ọdẹ́lé bàbá rẹ̀. Ọmọ àbáláyé ká. Mi kọ́ ọ̀ra o ọmọ àbáwo
kò lónìí lẹ́gbẹ̀ẹ́ inú ìbàdí jẹ́ ọmọ pátákùn ẹ̀rẹ̀kẹ̀ sí kàrin ń kèrèkèrè òjò kó súlé mọ̀ nǹkan ìṣe lẹ́rẹ̀kẹ̀ sí ọmọ èwe òtù ọmọ ròrò òjò ọ̀rẹ́jọ́ kan wá bàtí ó tún là oró tù nílà tùgbótùjù akẹ́rìírí lọ́hàkún ọmọ ayọ́tù mọ́gbòtù jẹ́ olóko ṣe àmọ́ra fínídá erukuku wa máa ṣọ́pìn ní pinni o. ó wí hàn ní kọ̀ọ̀rọ̀ yé ni ọkọ̀ yìí kọ́ ọlọ́rọ̀ ọba ọmọ olójú àríbánijà kẹ́yìn kọ́ ni lọ́mìnú ọmọ ọ̀bẹ ni mọ́ta wọn ráhùn ọ̀nìyàn kọ́nù kẹ́yìn ráhùn wúdà fọmẹ́rún bọ́tà róróró ọmọ àgbókò mọ̀jà kókó mọ́ ní burúkú lórí ọmọ àkànṣe àpárá ọmọ káwò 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 ọmọ wúyì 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 ọ̀wíkẹ́ èmú kan ó mú méjì ọmọọ̀sẹ̀ imú kẹta ó mójú ìhòòhò kẹrin ìyá alákàrún ìhòòhò ọ̀rọ̀ kan o. adó ìyúlé ọ̀nì kọ́ ọ̀bẹ òsínmi ló mọ̀nà kọ́ ọ̀bẹ òsínmi lónìí akoto agírárá èyí ṣo lè jíjà kọ́ ò arẹwà ọkùnrin kan bá ìlúlé ọ̀nì làdó ìmú kan ọmú ìṣọ̀yà o. Táyélolú lérè ni mo ti àmẹ́tì lọ ọmọ adó ọ̀rá àmì kàrà sábẹ́ èwù jẹ́ èyí ṣojú ríro kọ́ èṣì jálẹ̀ ibi tí ní ọmọ àmì kàrà sínú gbájí ò kórókóró ìkàrà ṣèjì sínú àgbàgbà tèmi ṣù kókó ọmọ òtáṣẹ nínú tàgbélé kejì lérí kéèké Táyélolú kọ́dà ké yípa ò ayípọ̀ ọmọ ẹranko ayékè ìlúlé adó tí a sàn mìíràn o. kí mo bá dẹ̀ yà sákàwulé èyí rẹ̀ òlúlé àṣà Olódò-Ọjà ló Ikere-Ekiti èyí nọ́ọ̀sì ọmọ Olódò-Ọjà àwọn ní górógóró ọmọ Olódò-Ọjà ibi kèé ó ṣọ̀pọ̀ sí àdàbàlù kò sì níbà lérí igi Lódò-Ọjà kan pé gbọ́dẹ́jọ́ oníkọ́mọ títà lébẹ̀ ó tó ogún ìfọ́n àrìmọ̀ títà lébẹ̀ ó tó di àkọ́fà gbogbo kùkùrùkù náà mú gbógi Lódò-Ọjà kàdàbàlù kò sì ìfò lọ kúlẹ́rì náà tí í ṣìkù kí iṣẹ́ ọjà tó ọmọ ọjọ́jà tó ọmọ agbágbá yòkè kán ṣàgbàgẹ̀rẹ̀ lúlẹ́rì gbọ́dọ̀ múṣù títún bá rún òkèrè lọmọ olókè méjì takọ́tabo olóṣùn ta ọ̀run kẹrẹ ọ̀rọ̀ lẹ̀ bàbá òkè o. ọ̀yà abọ́dúndé àjíbọ́lá jẹ́mi bá ọ̀yà lúlé ọkọ rẹ̀ Osi-Ekiti lúlé ilé orí rẹ̀ ọmọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin o ọmọ amẹ́rúkọ òdẹ̀bọ̀ ní sàgbéyàlẹ̀ ọmọ olóṣìlè fún ọmọ agbíjọ àgèrè èṣùà o. ẹ̀mí rẹ̀ kọ́ṣọdún èyí ò nílẹ̀ aṣọ pọ̀lọpọ̀ sí oyè àyèyẹ kó ìfò lójú òfurufú wẹ́ àjábọ́ kọ ìrìn lórí omi wẹ́ àtẹ̀rì sódò kọ ìrìn lórí alẹ̀ wẹ́mẹ̀ àmọ́ra pa Táyélolú alẹ́